Olúwa gẹ́gẹ́ bí orin tí àwọn ẹgbẹ́ akọrin ti kọ ní àṣálẹ́ yìí. Ẹ̀bẹ̀ wa bí ẹnìkọ̀ọ̀kan rèé, agbára tá fi máa ṣe ìfẹ́ yín nínú ohun gbogbo, tá fi ní ṣe tinú wa, agbára náà Olúwa fi fún ẹnìkọ̀ọ̀kan wa. Olórin wa wípé ìgbà tá à ń b'Olúwa rìn nínú ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yóò ti lógo tó. Ìgbà tá bá ń ṣèfẹ́ rẹ̀, òun yóò máa bá wa gbé àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Oore ọ̀fẹ́ láti bá yín rìn nínú ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín bí ẹ tún ti ń ta ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín sí ayé wa lálẹ́ yìí. Oore ọ̀fẹ́ náà Olúwa ẹ gbé wọ ẹnìkọ̀ọ̀kan wa. Àdúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ má gbàgbé bọ́ọ̀lù àṣedé ìpele tá a dé yìí. À ń sọ̀rọ̀ nípa ìfẹ́. Olúwa sì ti sọ fún wa wípé ohun tá a pè ní ìfẹ́ gbèsè ni. A bẹ̀rẹ̀ sí í ṣe àgbéyẹ̀wò ta ni mo jẹ ní gbèsè ìfẹ́. A sì ti ṣàkíyèsí ní àkọ́kọ́ wípé a jẹ Ọlọ́run ní gbèsè ìfẹ́. We started talking about love, and God spoke to us that love is a debt from Romans chapter 13 verse 8, and that it is a continuing debt. Wípé gbèsè ní ìfẹ́ jẹ́, ó sì jẹ́ gbèsè àsan-àsantán. Then we started asking, if love is a debt, unto whom am I indebted for love? Bí ìfẹ́ bá jẹ́ gbèsè, ta ni mo jẹ ní gbèsè ìfẹ́ gan? A sì kọ́kọ́ ṣàkíyèsí pé a jẹ Ọlọ́run ní gbèsè ìfẹ́. You are indebted to God for love. Because we read from the book of Mark chapter 12 from verse 30 that the Bible says, thou shalt love the Lord thy God with all thy heart, with all thy soul, with all thy mind, and with all thy strength. A jẹ Ọlọ́run ní gbèsè ìfẹ́ nítorí ìwé Máàkù orí 12 ẹsẹ̀ 30 ó sọ wípé kí ìwọ kí ó fi gbogbo ọkàn rẹ àti gbogbo àyà rẹ àti gbogbo iyè rẹ àti gbogbo agbára rẹ fẹ́ràn Olúwa Ọlọ́run rẹ. A jẹ Ọlọ́run ní gbèsè ìfẹ́. Again we move further and we said Mark chapter 12 verse 31 said, and thou shalt love thy neighbor as thyself. For this is the second commandment, and that there is no other commandment that is against this. As a case, Máàkù orí 12 ẹsẹ̀ 31, ó ní èkejì sí dàbí rẹ̀. The second is like unto it. Kí ìwọ kí ó fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí o ti fẹ́ràn ara rẹ. Èyí ló jẹ́ ká sọ wípé Ọlọ́run ó ti ní ìlérò wípé ó di dandan tá a bá jẹ́ ènìyàn tí ọpọlọ rẹ̀ pé, ènìyàn tó máa ti ṣe, ènìyàn tí èsè pé ó ní ìṣòro, ó yẹ kó o fẹ́ràn ara rẹ. You are indebted to yourself for love. You're supposed to love yourself. And yesterday, we're trying to look at several indices
of loving yourself. If you love yourself, what are we going to see? I will not go back into the issues we have raised yesterday, but I want to press on from there. Love yourself. Love yourself. Fẹ́ràn ara rẹ. Èèyàn tí ò fẹ́ràn ara ẹ̀ kò ní lè fẹ́ràn ọkọ rẹ̀ bó ti yẹ kó fẹ́ràn rẹ̀. Kò ní lè fẹ́ràn ìyàwó rẹ̀ bó ti yẹ kó fẹ́ràn rẹ̀. Kò ní lè fẹ́ràn àwọn ọmọ rẹ̀ bó ti yẹ kó fẹ́ràn wọn. Kò ní lè fẹ́ràn aládùúgbò rẹ̀ bó ti yẹ kó fẹ́ràn rẹ̀. Tó ṣe pàtàkì. O gbọ́dọ̀ fẹ́ràn ara rẹ. Love yourself. Love yourself. And you remember that one of the things I said yesterday is that if you love yourself, you will not move with wrong people. You will not be moving with wrong people. Tó o bá fẹ́ràn ara rẹ, o ní máa bá àwọn èèyàn tí ò tọ́ rìn. O ní máa rìn, máa ṣọ̀rẹ́ pẹ̀lú àwọn èèyàn tí ò wúlò. You will be very selective about the kind of persons that you are moving with. I want to move from there and show you somebody in the Bible. 2 Samuel chapter 13 verse 4. Ìwé Samuel kejì orí kẹtàlá ẹsẹ̀ ìkẹrin. Torí gbogbo àwa tí a sì jẹ́ ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin, kíyèsí irú àwọn èèyàn wo ló ń bá rìn, irú ta ló ń bá ṣọ̀rẹ́, irú ta ló ń bá rẹ́. 2 Samuel chapter 13, and we want to read verse 4. Samuel kejì orí kẹtàlá kí ló ti wí ní ẹsẹ̀ ìkẹrin. Ó sì wí fún ẹ̀ka láti ẹsẹ̀ kẹta màmá. 3 and 4. Ṣùgbọ́n Ámónì ní ọ̀rẹ́ kan, orúkọ ọ̀rẹ́ rẹ̀ náà a sì máa jẹ́ Jonadabu ọmọ Símíà ẹ̀gbọ́n Dáfídì. Jonadabu sì jẹ́ irú èèyàn wo ni a pè é? Ẹ̀wé sókè dáadáa. Alárekérekè ènìyàn gidi tí a tún fi gidigidi sí i. Alárekérekè ènìyàn gidigidi. Ámónì ọmọ Dáfídì, ẹ jókòó màmá, ó ní àkọ́bí nínú àwọn ọmọ Dáfídì. Ammon was the firstborn among David's children. By virtue of his position, he was the heir apparent to the throne. Òun gẹ́gẹ́ bí àkọ́bí, òun ni ọba lọ́la. Ṣùgbọ́n ó ń rìn pẹ̀lú ọ̀rẹ́ kan. Kí ni wọ́n pe orúkọ ọ̀rẹ́ rẹ̀ gbogbo èèyàn? Jonadabu. He was moving with a wrong fellow, a man called Jonadab. And the Bible says that Jonadab was a very subtle man. A very subtle man. Jonadab sì jẹ́ alárekérekè ènìyàn gidigidi. Now, èdè tí wọ́n lò fún Jonadab yìí, ó ní èdè kan náà tí ọ̀rọ̀ Ọlọ́run lò fún ejò nínú Genesis orí kẹta ẹsẹ̀ ìkíní. Kí ló wà nínú Genesis orí kẹta ẹsẹ̀ ìkíní? Ó ní ejò sáà ṣe alárekérekè ju gbogbo ẹranko ìgbẹ́ yòókù lọ. So Jonadab jẹ́ èèyàn bí ejò, alárekérekè èèyàn, very deceptive, very trickish. Òun wá ní Ámónì bá rìn. Mo gbàdúrà fún ẹnìkan tí ń gbọ́ mi lálẹ́ yìí. Gbogbo Jonadab tó ń bá rìn, Olúwa yóò pè ọ́ níyà pẹ̀lú wọn. Mo ní Olúwa yóò pè ọ́ níyà pẹ̀lú wọn. Listen to me again. If you are moving with wrong persons, you don't love yourself. Èèyàn tí bá àwọn èèyàn jákujàku rìn,
kò fẹ́ràn ara rẹ̀ o. Ọmọ kan, ọmọ poli nìbàdàn, ó sì wà ní HND2, wọ́n ti parí exam, final exam, ó ti parí project, ó wá gbé project rẹ̀, ó gbé lọ sí ọ̀dọ̀ àwọn parent rẹ̀ lẹ́kọ̀ọ́ láti lọ print, kó sì bind, kó padà sí school, kó submit. Bó ṣe ń padà dé poli ní Ìbàdàn, tó dé ẹnu géètì tó fẹ́ wọnú polytechnic, ibẹ̀ làwọn ọlọ́pàá ti mú. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Wọ́n ní bó bá dé station wà máa mọ̀. Mo ní kí ni mo ṣe? Station náà ti ṣàlàyé fún pé àwọn kọ́ọ̀tì ẹgbẹ́ rẹ̀ wọ́n clash pẹ̀lú àwọn kọ́ọ̀tì míì lánàá, wọ́n sì ti pààyàn, wọ́n sì lọ wà lára wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí búra, bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ẹ̀. Àṣekánú àwọn boys ti ń bá rìn court member ni. Sọ ìyẹn ló sọ wípé ara àwọn náà ni. Ara nínú Olúwa, gbogbo wọn yẹn school wa take a decision pé kí wọ́n dismiss wọn. Ó ti parí final exam, ó ti parí project, ó kàn fẹ́ lọ submit, ó ti kó bá ara rẹ̀. Ẹni tí máa ń tí bá àwọn èèyàn tí ò dárìn kò fẹ́ràn ara rẹ̀. Once you are moving with wrong people, you don't love yourself. Ní ló fi jẹ́ pé kódà àwa tá a mú ọ̀rẹ́ nínú ẹ̀rọ ayélujára social media, èèyàn tó ò bá mọ̀ má fi ṣe kíni, má ìṣọ̀rẹ́ rẹ. Don't make friends with somebody you don't know. If you do, you don't love yourself. Abdul kí lorúkọ boy Nàìjíríà kan tó fẹ́ blow aeroplane tí a mú, ṣe é rántí wípé pápápá ni wọ́n lọ ń wo Facebook rẹ̀, àwọn wo ni àwọn ọ̀rẹ́ rẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ pé irú kan náà ni wọ́n, torí pé ẹgbẹ́ ẹyẹ lẹ̀yẹ wọ́tọ̀. So if you love yourself, you must be selecting the people you move with. You don't move with wrong fellows because they will destroy your life, they will destroy your destiny. So, do you love yourself? If you do, watch the kind of persons that you are moving with. Another thing I must say tonight very quickly is that if you love yourself, you will not put nonchalant attitude to your work. You will not be nonchalant about your work, your business, your studies, whatever you are doing. Tẹ́ ẹ bá ti rí èèyàn tí ń fi ìmẹ́lẹ́ ṣiṣẹ́ rẹ̀, kò fẹ́ràn ara rẹ̀ o. Ẹ bá ti rẹ́ni tí ń fi ìmẹ́lẹ́, ìbá ṣe akẹ́kọ̀ọ́ ni, ìbá ṣe òṣìṣẹ́ ìjọba ni, ìbá ṣe òṣìṣẹ́ àdáni ni, ìbá ṣe wípé ó ń ṣòwò ni, ẹni tẹ́ ẹ bá ti rí tó ń fi ìmẹ́lẹ́ tí ń fi ń ṣiṣẹ́ rẹ̀, kò fẹ́ràn ara rẹ̀. Do you love yourself? God said I should ask you. Do you love yourself? Ó sì máa dùn mí wípé nínú ìjọ Ọlọ́run, ó dùn mí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yóò sì ní ìlàlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì là fẹ́ràn ara wa. We don't love ourselves. Nítorí rẹ̀, ní ogunlọ́gọ̀ gbà, ó máa ń yá àwa kan lára ká tiẹ̀ lọ gbéṣẹ́ wa fún aláìgbàgbọ́ gan-an ju ká gbé fún ẹni tó pèrè Kìrìsìtẹ́nì lọ. Torí pé ọwọ́ tó fi múṣẹ́ rẹ̀, ẹ mọ̀ pé kò serious. Kìrìsìtẹ́nì ni ó sọ fún yín wípé ẹgbẹ́sẹ̀ fún mi o, màá parí rẹ̀ next week, ọjọ́ Tuesday lẹ́gbàṣẹ́ yìí. Ẹ wà máa lé fún odidi oṣù kan, ẹ ní iṣẹ́ yẹn gbà. Kìrìsìtẹ́nì ni ó sọ fún yín wípé irin tí mo fẹ́ lò
18 millimeter ní etí ó wà lọ lò ọ̀tọ̀ ní tí ó lò. Nígbà ó bá ti wá gbaṣẹ́ ibì kan ẹgbẹ̀rún iṣẹ́ ilẹ̀kùn wà tì mọ́. When you are not serious with your work, when you are not challenged with whatever you are doing, then you don't love yourself. You don't love yourself. And we return to the church. Àmọ́ wá gbàdúrà gbogbo ogun ni ó bá mi ṣe o mọ́mọ́ ṣe kan kó gbogbo ogun ni ó bá mi ṣe àdúrà tí mo gbà ó gbogbo ogun ni Ọlọ́run máa béèrè pé ètò òfin jara rẹ gan kọ́ máa tiẹ̀ ṣẹ́ gbogbo ogun yòókù tí ń jà ó ogun ètí wọ gan tó fi ń jara ẹ̀. You are not serious with your work. If you love yourself, you will be serious, you will be diligent, you will be hardworking. Gbogbo attitude àkíyèsíṣẹ́ ọba làágùn kò ń ṣe attitude ọmọ Ọlọ́run, kò ń ṣe attitude àwọn tó fẹ́ràn ara wọn. If you love yourself, you will be serious, you will be diligent with your work. Ẹ jẹ́ á wo ọ̀rọ̀ Ọlọ́run ìwé òwe. Proverbs chapter 12. Where we first read verse 27. Proverbs chapter 12, verse 27. Ọ̀lẹ ènìyàn màmá ẹ̀ sáka kò mú ohun ọdẹ rẹ̀. Ṣé bá ṣe kọ́ nìyẹn? Ọ̀lẹ ènìyàn kò ṣe kí ni? Kò mú. Bóun ni Yorùbá ṣe wá túmọ̀ rẹ̀? Ẹ bá mi ka òyìnbó. Torí mo fẹ́ kẹ́ ẹ rí i tó wí o. Lazy people don't even cook the game they catch. Lazy people, they will not even cook the game they catch. Ẹ gbọ́, èmi ò mọ iye ẹ̀yin tẹ́ ẹ ti ṣọdẹ rí. Ṣùgbọ́n nígbà táwa gbé ní oko tá à ń dàgbà, tá a bá dẹ̀gbẹ́ lọ, tá a gbẹ́ ihò kété, Ọlọ́run sá ṣe tọwọ́ wa bá, tá a wá pa òkété. Ẹjọ́ téèyàn bá pa òkété, tó wá lọ gbé sínú kitchen, tí ń sá ń sọ fáwọn èèyàn káàkiri pé ẹ mà bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo pa òkété o. Ọlọ́run ṣe gan mo pa òkété. Ó sá fi lẹ́yìn kitchen, ó tún dijọ́ kejì ń sọ fáwọn èèyàn pé ẹ bá rókété tí mo pa ó tóbi tó yẹ pé ó dà ń bẹ bí mo gbé sínú kitchen báyìí. Ó tún dijọ́ kẹta náà ń sọ pé in fact ọdẹ tá a ṣe ń jẹta ìyanu ṣẹlẹ̀ o. Ẹ bá dé kitchen wa báyìí ẹ bá òkété ń bẹ ó tó tóbi gan tí mo pa. Ó sá tún dijọ́ kẹrin ní sọ pé ẹ bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a pa òkété kan tẹ́ ẹ bá rí báyìí. Ẹ jọ kí ló máa ṣẹlẹ̀ sókété yìí? You see, because when you read it in English, he said, the lazy man will not roast that which he had caught from hunting. Ọ̀lẹ èèyàn, ẹ̀hún tó pa nígbà tó lọ ṣọdẹ kò ní so níná, kò ní yan. Ọ̀lẹ èèyàn. Bẹ́ẹ̀ pátá ẹgbẹ́ lọ́wọ́ náà yóò jẹrà mọ́ lọ́wọ́ ni. Ọ̀lẹ ènìyàn, ọ̀lẹ ènìyàn. Ẹ lọ yáwó alájẹsẹ́kù nítorí rẹ̀ kẹ́ ẹ kó lé lọ́wọ́ pé mo mọ̀ pé òṣòwò lọ́wọ́ rẹ torí rẹ mo ṣe lọ yáwó ọkọ mi ni mo fi yá. Ọ̀lẹ ènìyàn yóò tún rún mọ́ lọ́wọ́ náà. Are you lazy about your work, about your business? Listen. Whatever God has brought to your hand, you know that scripture is saying, work on it, improve it, labor on it, that it can become a blessing. And it affects everybody.
tí mo bá jókòó nínú chọ́ọ̀chì kan tẹ́nìkan bá wàásù tí mo gbé báírò mi tí mo ń kọ́lẹ̀ àbí tí mo gbé tablet tí mo ń táì pèrèpèrèpèrèpèrè ìwàásù tẹ́nìyẹn wàásù mo lè lọ jókòó kí wọ́n máa pray kí wọ́n á rí wàásù mẹ́wàá nínú wàásù ẹ̀yọ̀ kan. When I sit down to roast it and roast it and roast it, then I have a lot of delicious things to feed on even from it. I want to challenge you, don't be lazy. Ẹ gbọ́dọ̀ já ọ̀lẹ. Ọ̀lẹ lójú ó tì. Ọ̀lẹ nìyà ó jẹ. Madam, má jọ̀lẹ. Excuse me, sir. Ẹ gbọ́dọ̀ jọ̀lẹ. Ìyẹn lè wá sẹ́ ká má rí sẹ́. You think of what you can do. Labor. And whatever little thing that God brings to your hand, roast it and bring something sweet out of it. Kó tó di pé yóò jẹrà mọ́ ọ lọ́wọ́. Ọ̀lẹ èèyàn ntòmólókò ọdẹ kò ní sún dépò pé yóò yan. Ẹ wo Proverbs chapter 13 verse 4. Ìwé òwe orí kẹtàlá ẹja lọ ka ẹsẹ̀ kẹrin. Proverbs 13 verse 4. Ọkàn lẹ́fẹ̀ nǹkan ẹ̀ ń sẹ́pẹ̀ lé mi nítorí Bíbélì sọ ni ọkàn lẹ́fẹ̀ nǹkan ṣùgbọ́n kíni kò ní rí. If horses or witches were horses, they said everybody, even a fool will ride. Ọkàn lẹ́ máa ṣe kíni yóò máa fẹ́ nǹkan yóò máa fẹ́ oríṣiríṣi. Kébì náà dẹ̀ máa gun bàálù báyìí. Ọ̀lẹ lórí bẹ́ẹ̀dì ni ó ti máa gun bàálù. Lórí bẹ́ẹ̀dì lọ́lẹ́ ó ti máa gun káà. Lórí bẹ́ẹ̀dì lọ́lẹ́ ó ti di mánéjà. Ní ó ti di managing director. Ibẹ̀ náà ni ó ti máa di gbogbo ẹ̀. Ọkàn ọ̀lẹ ń fẹ́ ṣùgbọ́n kí wọ́n ní òní ṣe kò ní rí. A lazy person will dwell and die in a world of illusion. Ever imagining things but never pursuing any. Every dream of a lazy person dies at the level of imagination. Because the lazy person will not do anything. I want to challenge you. Don't be lazy. Don't put forth a nonchalant attitude to whatever you are doing. Ọ̀lẹ yóò máa ronú bóun ó ṣe páàsì, bóun ó ṣe soríire, bóun ó ṣe mókè, bọ̀ kò ní rí nígbà tí ò ní kàwé. You labor, you work. If you love yourself, I don't know, but God just said I should challenge everybody. Please love yourself. Fẹ́ràn ara rẹ o. Fẹ́ràn ara rẹ. Keep roasting and be getting better. What you don't roast will get spoiled. What you roast improves and becomes a blessing to people. Keep improving in your career. Keep improving in your profession. Keep improving in your discipline. It will produce an aroma that will make people to begin to run after your life. Hallelujah. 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 Òkété èmi tí mo ní mo pa tí mo gbé nínú kitchen. Tí mo sá fi ibẹ̀ fúnjọ́ mẹ́rin. Ẹni tá a jọ lóko ọdẹ tóun náà gbé òkété lọlé tóun délé tó sun tiẹ̀ tó sun tó wá gbé sórí iná tí wọ́n á roast tiẹ̀. Ǹjẹ́ mọ̀ pé ní tí ń bẹ ní ilé kẹrin kí ni ó máa ṣẹlẹ̀? Ó máa gbóòórùn ẹran àgbẹ̀ kan ti dé mbẹ̀ yẹn
You don't need to announce. One of the things that is killing several of us is that we don't love ourselves to a point where you don't roast the things that God has brought to your hand, so that they can produce sweet aroma that will announce you even to people that don't know you. Don't be lazy. Don't put forth a nonchalant attitude to your work, to your studies. Mayo leo, ìwé òwe orí 22 ẹsẹ̀ 29. Proverbs chapter 22 verse 29. If you love yourself, you will not be nonchalant. Ẹ kíyèsí ẹni tí ń fi tọkàntọkàn ṣiṣẹ́ rẹ̀. Àwọn ọba ni yóò máa bá ṣiṣẹ́, kìí ṣe àwọn èèyàn lásán. Ṣe àkíyèsí ẹni tí ń fi tọkàntọkàn ṣiṣẹ́ rẹ̀. Àwọn wo ni ẹni yóò máa bá ṣiṣẹ́? Ẹ sọ̀rọ̀ òkè. Àwọn ọba ni yóò máa bá ṣiṣẹ́, kìí ṣe àwọn èèyàn lásán. Bọ́ọ̀ ni a ṣe kọ́ nínú King James ètò ẹgbẹ́ dání. Sórí ènìyàn tí ń fi àìṣèmẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀ yóò dúró níwájú àwọn ọba, kò ní dúró níwájú àwọn èèyàn lásán. Ẹ sọ tẹ́lẹ̀ sáyé àwọn èèyàn méjì, ẹ sọ pé lórúkọ Jésù ó dúró níwájú àwọn ọba. Sọ sáyé àwọn èèyàn méjì, ó lè dúró níwájú àwọn èèyàn lásán. Ṣùgbọ́n tó o bá fẹ́ kádùn àyàn ó gbà, kí ló gbọ́dọ̀ ṣe? Fi àìṣèmẹ́lẹ́ kó o fi ṣiṣẹ́ rẹ̀. Fi àìṣèmẹ́lẹ́. You know, there are things you do that we just recommend you. Táwọn èèyàn máa bèrè pé ta ló bá yín ṣe? Ta ló bá yín ṣe? Ẹ jọ̀ọ́ ẹ recommend ẹni yẹn fún mi. Ta ló bá yín ṣe? Ẹ jọ̀ọ́ mo fẹ́ mọ ẹni yẹn. Níbẹ̀ ni ẹnìkan yóò sì fi ìmẹ́lẹ́ ṣiṣẹ́ rẹ̀. Iṣẹ́ ẹyọ kan yẹn yóò wá tilẹ̀kùn iṣẹ́ mẹ́wàá mọ́. Do you love yourself? The church of God has suffered enough that people complain in their families that there's no money, nothing to survive with, when we live and act like individuals who don't love themselves. If you love yourself and you work with diligence, that's a way by which God continues to open heavens for you. Proverbs chapter 12 verse 24. Proverbs chapter 12 verse 24. Do you want to ascend into leadership position? Do you desire to be promoted? Don't put forth nonchalant attitude. Ṣé wọn náà fẹ́ débi gíga? So fẹ́ dé ipò àwọn aláṣẹ? Ìwé òwe orí 12 kí ló ti wí ní ẹsẹ̀ 24? Ọwọ́ alápọn ni yóò máa ṣàkóso. Ọ̀lẹ kí wọ́n lọ́lẹ̀ ó ṣe. Yóò wà lábẹ́ ẹ̀ka tiyín. Ẹni tí ń fi tọkàntọkàn ṣiṣẹ́, òní ó máa jẹ olórí. Ṣùgbọ́n ọ̀lẹ a máa mú ṣiṣẹ́ tipátipá. Ẹ bá ń gbàdúrà fáwọn èèyàn mẹ́ta lẹ́gbẹ̀ẹ́ yín pé ìwọ náà má dolórí lórúkọ Jésù. Àbúrò kò lè dolórí ni. Ẹ sọ tẹ́lẹ̀ sáyé rẹ̀. Ẹ̀yin náà lè dolórí. You know what? One of the things I tell people, don't be bothered if people hate you. It's not you should not bother. Be diligent. Àwọn èèyàn lè kórìíra rẹ. Àwọn èèyàn tí ẹ fẹ́ rí ọ, ìwọ sájẹni tí ń fi tọkàntọkàn, tí ń fi ṣe iṣẹ́ rẹ̀. Kò sí wà tó ní dolórí. Hallelujah. So I challenge you. You know, even in offices, a time will come they will say they are doing performance
evaluation. They are doing performance evaluation. And then as they do performance evaluation, the diligent people, they are being promoted. They are being lifted. So the hand of the diligent shall bear rule. And I'm praying tonight, the grace for you to love yourself and to be diligent, God will release that grace upon your life. Amen. I didn't hear your amen. Amen. Let me hear your amen very loud and clear. Be diligent. Chapter 10, verse 4. Proverbs. Chapter 10, verse 4. Ìmẹ́lẹ́ a máa fa òṣì. Ṣùgbọ́n ẹni tó bá tẹpá mọ́ṣẹ́ kí wọ́n ní yóò ṣe. Ní fíléèjì ni tí mo ti dàgbà lókòfẹ̀. Ẹgbẹ́ kan wà tí àwọn obìnrin kan dálẹ̀ wọ́n pè ní ẹgbẹ́ tẹpá mọ́ṣẹ́. Ẹ bá ń kọjú sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí ká ẹ sọ pé ọjọ́ tètè wọnú ẹgbẹ́ tẹpá mọ́ṣẹ́. Owó ẹgbẹ́ tẹpá mọ́ṣẹ́ ni o. Má ṣe ọ̀lẹ.